Walufu Jufa Furu, Walufu Bafueta, and just the French. Olorun awon agbo to npe ni mo pe ti kin se etan Olorun baba wa Odularu agbe iga juba ni gbo epa juba wa adupe labe ori ofe te fi fun wa iwoye ise lati seru igbe ni a o gbe ni kenity laarin wa Olorun gbo pe ati ni wa jawa n toro afe olorun anu re oluwa la wa n toro oluwa wa saanu fun wa olorun kerubi serafu saanu fun wa olorun mosu rimolade saanu fun wa gbogbo ta ti woju re fun anu oluwa je ka ba anu pade latodo re wa oluwa je ka ra anu gba lowo omo lakeji wa oluwa saanu fun wa atọrọ abẹ ọlọrun àwọn ọmọ israẹli nílò ọgbẹ ilẹ olúwa òun ọkọjá àánú rẹ ló ń jẹbẹ olúwa ṣàánú fún wa kò fi yé mi olúwa ọrọ ọdún mánà sílẹ fún wọn lágìjù oníwọn jẹ wọn sì yó jọjọ àánú rẹ ló ń jẹbẹ olúwa ṣàánú fún wa oní ènìyàn jẹ oúnjẹ ẹmí atọrọ abẹ ọ kò tún fi yé mi oní ọrọ ilé àpárò sílẹ fún wọn ẹyà abilẹ ó ní ó tó bẹẹ wọn pọ bí yanrin etí òkun àánú rẹ ló jẹbẹ olúwa ṣàánú fún wa lábẹ gbogbo òjọ tó ti ń fọkàn sìn olúwa jẹ kó ra àánú gbà lórí kọ̀ọ̀kan tó wá bá ṣàjọyọ̀ lọ́jọ́ tòní olúwa jẹ kó bá àánú rẹ padì májàwá lásán lọ májàká lọ lọ́wọ́ òfin orí ọ̀fẹ́ ìdìjẹ́ àánú tó wà nínú ìkórè tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí olúwa jẹ́ kó máa bẹ́ẹ̀ tó kọ́ wa lọ́lé àwa tọrọ àbẹ̀ ọmọ aláàbò oníwọ̀ lọ́wọ́ ni àbú àti agbára wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní ìgbà ìgbó onítorí náà wa kì yóò bẹ̀rù bá a tilẹ̀ ń ṣe ayé ní tí a ń ṣe àwọn òkè lálọ sí kò lọ sínú òkun tó bá jẹ́ bẹ́ẹ̀ olúwa ṣàánú fún wa ọba láàbò dáàbò bò wá ilé lóko lọ́nà dáàbò bò wá lọ́wọ́ àìsàn tí ò gbóògùn tó rìn kí dáàbò bò wá níbikíbi tá a lára ní ta ta gbòògùn dé olúwa dáàbò bò wá má jẹ́ arógun àsúlẹ̀ pé ọlọ́run ohun àbáwọ̀n má jẹ́ kó jẹ́ ti tiwa àwa ń tọrọ à ń bẹ̀ ọ́ ọba tó ń bùkún fún ni látòjọ ọ̀run wá olúwa wá bùkún fún wa oní ọmọ kìnnà wa máa ṣaláìní ibi a máa pa wọn oní àwọn tó bá gbẹkẹlé wọ ọlọrun wa kí ó ṣaláìní tó dára bàbá àti ọlọrun wa wá bùkún fún wa àtọrọ abẹ ọ àwọn tó ń wojú rẹ fún ìgbésí àti rẹ sí olúwa bùkún ọmọ fún wọn àwọn tó ń wojú rẹ fún ọkọ olúwa fi fún wọn ọlọrun àwọn tó ń wojú rẹ fún aya olúwa bùkún fún wọn ẹlẹdàá àwọn tó ń wojú rẹ fún iṣẹ gidi èyí tí ó fàyẹlẹ láti sìn ọ olúwa pèsè fún ẹlẹdàá èyí tí ó máa tẹsẹ láwọn fi ní firaun sìn ọ olúwa pèsè fún ọlọrun atọrọ abẹ ọ àlàáfíà rẹ olúwa fáwọn àgbààgbà wa olúwa pèsè fún wọn àìsàn má jẹ kó ya ẹnì kan wọn